tori Musa Samiri yen Jibrilu lo to o ti wa da Jibrilu mo wa Musa lebi rabbao Jibrilu kafirun wa Musa lebi rabbao fir'auna mursal wa Musa lebi rabbao Jibrilu kafirun Musa kambe ti Jibrilu to Jibrilu ya gbe wa Musa lebi rabbao fir'auna mursal Musa ti bi ona wa to o wa ya ti se sami bi ye Musa ko ore Jibril to to ni gbadi ya re bi ton lo so sinu bu Jibril lo wa lo ti ka bo le ni ba ni wa mu fa ika Jibril ni wa mu bi oyin lo ti wa de lo ko to wo duwa o ti wa de Jibril nu mo pe e bi ni Jibril nu o ti ni se ko pe ah ogari babari ibi to be de ba yo kan bu ni kini e lo lo ro sinu ogele gbe mo nu Ti bi gbo ko bi ne ka mo ba ti la la mo ni ya mo se ibi nu na wona se mari ama to fi mi ma wa mo si la ki mi te in na khola ba ma ti ji wa bi bayi emi mo na ti mo ko na eh ni isa na emi ni gbo bi ko na ba de ibi o ma se kini yo ma yi yo ma yi bi won ti bi sa leri ku ku ti la binu oye igi yen ti gbe okan yi ni ese kan na loruwe ah so mo da bi ko mi igi yen to sakitu alayki ruto banje ni ya awon awon labidu ti o ti gbe ti o to ti o gbe tan ni je ruto ko to ta ko yo ma jabo ko ma je o lo da junu na labidu naam wa maryam ma je ma gbadun Bẹ́ẹ̀ni kaba wa yọjú sí ọ̀nà àwọn èèyàn. Sọ fún kókó ni mo gbá àwẹ̀. Mo ti ní àwẹ̀ kí ni wọ́n gbà fọlá ní òkè ní mọ́ nìyẹn wọ́n rẹ̀. Ẹni kan ló wù ní wà. Àwẹ̀ kí ni wọ́n gbà wọn? Àwẹ̀ mọ́ sọ̀rọ̀. Àwẹ̀ mọ́ sọ̀rọ̀. Sẹ́ẹ̀rì báwọn àwẹ̀ lè kọjá, àbí ọ̀kọjá? Sẹ́ẹ̀rì báwẹ̀ ti kọjá òun náà nìrún náà kọjá o. Gbogbo àdébí kọ̀ọ̀kan ló nìrún ti ń kí Isa ń kírun, Musa ń kírun, kọjọ́ra wọn ní irun nìrún jẹ́ ní o. Ó kọ́ papọ̀ iṣẹ́ ibi ọjọ́. Gbogbo wa àwẹ̀ náà gbogbo ẹ̀ jẹ́ àbọ́nà tá a gbá gbà ṣe kí ní kọjá tòótọ́. Èyí tí Isa gbà yìí ló kọ́ rẹ̀, èyí tí Zakariya gbà yìí ló kọ́ rẹ̀, àwẹ̀ kí lè yún mọ sọ̀rọ̀. Èyí tí Mariama gbà yìí kí ló wọ́n tiẹ̀ náà àwẹ̀ àbáwẹ̀ tiẹ̀ má ṣe kí ni àwẹ̀ tiwa ni má jẹ́ o. Àwẹ̀ tiwa ni má ṣe kí ni má jẹ má mu má sun mọ́bìnrin ní tòló ìlúfàkiri ìlà gùrùbí gẹ́sàkìlì nìkọ́. Ẹ̀bá ní gẹ́sàkìlì ni ago ọ̀gẹ́jọ́ nù alẹ́ yìí ní ti ń báyìí ọ̀gẹ́jọ́ ni. Lẹ́yìn wílẹ̀ ọkàn yìí dáhùn ewúlẹ̀ kejì dáhùn ní mo ní gbẹ̀mí kúwì ní ìgbọ́dọ̀ wí bẹ́yìí bá wù. Èmi ọgbọ́dọ̀ wí. Ẹ̀yìn lè máa wù ní ìgbọ́dọ̀. Mẹ́tò ló ìṣàmsí ìlà àbúrò ìṣàmsí. Kìí ṣe ìlà gàṣàkì lẹ̀. Gàṣàkì lẹ́yìn ni jìndòjìndò orú bí agbo méjì bá. Gàṣàkì lẹ́yìn nu. Àbábùrú ìṣàmsí là ń sinú abẹ́ ẹ̀kọ́ ni. Mẹ́tò ló ìfajir ìlà àwẹ̀ tiwa nù àgbọ̀dọ̀ jẹ onímẹ́nu àgbọ̀dọ̀ mú onímẹ́nu àgbọ̀dọ̀ fún arákànrá pẹ̀lú omi onímẹ́nu mẹ́ta òun náà ní tòló ẹ̀lùfàjírí ìlà sàkáríyà àwẹ̀ tiẹ̀ ọ̀gbọ̀dọ̀ sọ̀rọ̀ ọ̀húnjọ́ mélòó ẹ̀mẹ́ríàmà àwẹ̀ tiẹ̀ ọ̀gbọ̀dọ̀ sọ̀rọ̀ ọ̀húnjọ́ mélòó. Àwọn ọlọ́run fi ní yá yọ lẹ̀bí iná hàmà ní kùtìbà kàmá kùtìbà adánilẹ̀ bí iná ní kọ́pá àti sàwẹ̀ lọ́nà ẹ̀yà fáwọn tó ṣe kí ni àlùkò àìlú kílẹ̀ rẹ̀ yìí ó láàlùlákùn tẹ́tẹ̀ fún oúnjẹ ìbẹ̀rù ọlọ́run ṣe mọ̀ báyà wọn fún wọn pé ní tí wọ́n fẹ́ káwé ó ṣe lára wa níbẹ̀rù ọlọ́run bẹ́ẹ̀ dábẹ́ kọ́ àwọn nǹkan kan wá níbi tó bá gbà máa wò ṣe mọ̀ kí mẹ́ta ni mo kà pé jáwé má jẹ má mu má fara kan obìnrin nígbà tó òun bá ti yọ ìgbà tí òun bá tó lórí ìlú fájírì tábìlì fájírì bá ti yọ ìlà wòlúùbí ìṣàmùsì
من طلوع الفجر إلى غروب الشمس. كلمات يوم أما كعامة سماوي سوري القرآن يسند شو؟ ومن دبام القرآن لا هو بيتو القرآن هو نيلا بيس أفعل كم سوبي وهو كم رم زه؟ نعم لام القرآن يجون كم لام بوا؟ القرآن يجون. القرآن يجون لوم أفعل كم سوبي وهو بيتو مني. يبان القصين تلي تلوان جل القرآن لو إيراني سونا تلو القرآن. كيموني تلو القرآن سونا سونا تلو القرآن. ọpọlọ paya la ọpọlọ nso kale la wasa gbe bi na sala kin tumare annabi wa sala e jofin tolo sini tolo wini tolo wini be ba bi suna talu qur'an ise mu bi bi awon gaga me ti suna wa pe wala ki sisi le ni be tata son suna wa pe wasa ki si bi nkan me san nkan me lo mo pe ayi ba ga me je nkamaru nbe je nkamaru nbe akoko annabi wa muhammad sallallahu alaihi wasallam oni man lam yada qawla zuur enike ni tin ban gbawe ninu yi se mo pe ko je abe ko ko mu abe ko o kura bi o fara ni re abe ko ama bi tin gbawe o ko fi ro le yin paro wal amala bihi iwan si zero se mo tuma zero c'est ma zéro tane maganiki c'est maganiki wambi oye ko wambi awon ni ma pa ko paro fun mi dada lo je ma won odo won mo ti ma zéro tori jokan won to mi kan yoru ni jome ta jome ni ri ma to gun ni ba won mo to ka bi ba ko maganiki ka ko ba mi tun to si won to isi lo ba ni water pump lo ba ti mi oda water pump tori o fight na ni sitin bi jani ma o wa ni jin ba ti ro mi o ma ju mu ni bi tin ri na no water pump ije do ni won ta water pump o ba ni 16000 naira elo mo lo pe 16000 njo na lo na njo un owo ye ju mi lo imi o ju mi lo gan oro tin so yi 2006 abi 7 ọdún mélòó nù 2006 ẹn bìtúwìn sẹmọtì àná ti yẹ sàbí lọdọ ọdún ti sọ ọ ní 16 ó ní 16000 ní wọn tàbí ní ìwọ wá ní 16000 ẹn ti mi lọdọ ẹnì káwọn abẹ tó náà tó wáá jẹ owó yìí sí mẹkáníìkì àwọn tí a máa tún yìí sí mọtò sí ó ti kú báyìí kọ́ lọ́ba mi ní jẹ òun náà jẹ mọ́ mi ní. Èyí tó ní mú 16000 yíwá náà jẹ̀mọ́ mi náà ni o jẹ̀mọ́ mi náà lòun náà o iye kejì ẹ̀ wá rí mi lọ́wọ́ ní àyímọ́ torí wájú ọ̀dọ̀ wọn ní ti wọ mọ́tò ti bàjẹ́ ní àyẹ̀wọ́ ẹ̀ mọ́tò yín dà mo ló ní 40 wọn ó lẹ́sì pé lágbájá torí wọ́n jọ òun ṣe máa ní ìyẹ́lẹ́yìn tún acc ó lẹ́sì pé lágbájá kọ́ba yìí ṣe mú ní mo ti pè é ó ní kí wọ́n lọ ṣe ní o le lo mo ni 16000 o ni ma wo re o ni ma lo la dipo titi 5 ma lo lo wa la dipo to ba ra kini o lo ba ra sinu bi ba ka ba do o ni ma o ni e fun mi ni 16 wallahi wa rabbuka mo le lo16 16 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
لوباني انتو باني 20000 ايه لوبي 20000 افا لاتي برودر بي تون لو نيسين تا لو لودو مي سيسين
bọ́dá mi tọ́lọ́ sísìn mẹ́kánìkì lòun náà ó wá jíwájú mi láàárọ̀ à ń sọ̀rọ̀ mọ̀lẹ́bí ni mẹ́kánìkì sá takú orí tọ́sá olóògùn balẹ̀ mi àti mẹ́kánìkì lájọ́ sọ pé 20,000 báwo eré ra nǹkan sunkún gan mọ́tò yìí gan sọ́ọ̀tì ló jẹ́ fún sunkún gangan ni bọ̀dá wọlé bọ́dá mi nǹkan kan yóò alábàjọ ni làwọn sọ̀rọ̀ mẹ́kánìkì yẹn sì dúró wọ́n wá ní wòósì ní 20,000 ẹ lọ fi mọ́tò yẹn lẹ̀ ẹ̀yẹ́ kan ní akínní ṣe mọ́tò yẹn lọ́ba ní akọ ti ṣe ìyá kan ní ṣe ti ṣe ojú bẹ́ẹ̀ lọ ẹ fún ní 500 naira ètò lọ́sẹ̀ ọkọ̀ owó bọ̀dá bí wàláhì wà rọ̀bẹ̀rẹ̀ bàbá àti kàwọn náà mo lè rò lẹ́ni kí n fún ó ní àríkẹ́ fún 500 ó ní gba 500 kí ọ̀dọ̀ ọ̀rà kò sí kíákíá ní ìsìnkà mọ́lẹ́mọ́ tó lọ́ba gbà lọ́ba gbé ìdá wọ́n wá ní padà wá mo ní kí ní sẹ́lẹ̀ àwọn ló ti yé bọ́dá bí ló ti sè adé lọ́wọ́ adé fún 200 naira wọn ta ele wọn nẹta ni wọn bèrè 20 iṣẹ kí ni ṣe o ojú ti ní kí ọmọ lójú ti ṣe ìǹkọ́lé mọ́sálásí dárú náà ní kàwọn náà ni wọ́n hàn mí ní mọ̀ o àwọn akọ ìrìn kalẹ̀ ẹni tó wá gbé wẹ́dà ọwá jẹ́ nìkan tó ti pé tí a mọ̀ ní àwọn mùsùlùmí kan ọwá yẹ nìkan gbà tí ìrà ìbí máa bá mójú tó wọn ẹni wá kò tí a ṣe ìdàkùn mùsùlùmí ni mí ọmọ kí wù yín láti jẹ bẹ́ẹ̀ bá ń sọ gbogbo èèyàn ẹ̀fọ́ ló ń sọ àwa ẹ̀fì ní ilẹ̀ fọlọ́ bàbá ṣiṣẹ́ irú yín kárà lùbáríkà ni bàbá ṣiṣẹ́ irú yín kẹ́ ẹ ṣàdúrà kárà lùbáríkà ni irú iṣẹ́ yín kí yẹn ti ṣe bísíǹsì àwa mọ́sálásí lẹ̀ ń kọ́ ṣe èmi ni chairman làwọn ìjọba yìí gbogbo àdìmọ̀ sọ gbogbo ẹ̀ ní ẹ̀dàkùn èèyàn tó bẹ̀rẹ̀ ọlọ́run tí a bá sọ pé ṣẹlẹ̀ fún kílára lóṣè ọkàn ni ìwọ ọ̀nà ọlọ́run mo máa lọ ṣiṣẹ́ rẹ̀ wọ́n wá pẹ́ ní mo bí tí wọ́n pé ẹ má yẹ lọ́wọ́ wò àròjọ kan lọ́kàn pẹ̀lú pé àwọn nídìí ní tọ́nù méjì òbí tàbí kúnlẹ́bí ní tó bá gbé landfone bá pe àwọn nínú ẹ bá ní járin tọ́nù méjì fún wọn wọ́n ti wá jáde yẹn wọ́n ti ṣe dẹ́kìnì tán ó ti kọ́lé tòkè ó ti kàn ó ti ṣe sílẹ̀ wọ́n wá kọ́ two bedroom flat kan sísàlẹ̀ wọ́n kọ́ three sókè wọ́n wá ń sáré kí n parí two bedroom flat ìsàlẹ̀ yẹn kí dádì mi ọlọ́run bá mi kẹ́ wọ́n bá ń jẹ wọ́n ọlọ́run bá ń sàdékùn kẹ́ wọ́n kí wọ́n wá múùfù sí ibẹ̀ yẹn kẹ́ wọ́n gbébẹ̀ wíjọ́ bá mi ti gbé lè ní kó tó kú kí wọ́n ti gbé lè ní kó tó kú pàdé wá parí ìsàlẹ̀ yẹn tán àwa ò pé àkókò bọ́gílárì àwọn irin tá a wá lókù mo wá lọ pé wẹ́dà kan tó kan wà ládùúgbò báyìí mi ò wò sí kó irin yìí lọ bá mi bí sí bọ́gílárì ṣé àdìgbò tí wọ́n ń wọ́n ní kó ní ọgbà mi tí ń wọ́n lọ ṣọ́ọ̀bù tiẹ̀ ọkùnrin kan kọjá ọkùnrin yẹn bá ní owó onígbà owó onígbà àwọn òbí kí ni kí n tiẹ̀ ó ní alájí ìnígbà ẹ ẹ lè gbé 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 wẹ́rẹ́ àti mo pẹ̀lú ìwọ̀n bánsẹ̀ nínú kọ́bánsẹ̀ bọ́gílárì ọwọ́ àlòwò ní gbà èmi ọ̀gbọ́n èmi ò ní gbèsè wọ́n wá ní kí ni tèmi pẹ̀lú rẹ̀ àti tiẹ̀ mo lè yàn bánsẹ̀ bọ́gílárì ìwọ́n lò ní gbà èmi gbé ọ̀rọ̀lì sàkókò sọ̀rọ̀ bí ọ̀bánsẹ̀ bí ọwọ́ àkọ́jú sí sọ̀rọ̀ bí ọ̀bánsẹ̀ bí tẹ ẹ bá lé fàtáyì lọ fàtáyì ni ọkùnrin tí mo lọ sọrọ fún mi ṣé gbọdọ mi ó wà lálàyé tẹ ẹ bá lé fàtáyì lọ sàrà àpapọ̀ yọkọ̀ gbà sí. ṣé ibi jẹ́jẹ́ ìgbẹ́ ìgbẹ́ kan tọ́nù méjì wá tẹ ẹ wá jẹ́ tọ́nù méjì lójijì ṣé ní òun àti fàtáyì ni àwọn jẹ́ owó ológun bẹ̀
nígbà wọn yẹ ẹrú kúta kí ló tó mọ o tó wọn kúra tó tọ́jú mẹ́rin bàbá ní kí ló tọ́jú yìí tọ́jú náà bọ̀ lọ́pàá bàbá tó níbi òun ló tó kúra yìí tí bàbá yẹ nígbà báyìí nígbà tó kọ́ yìí nínú tí òun yóò máa gbàṣẹ́ ìdígbà sí lónìí. ẹwọ mùsùlùmí ẹwà mọ́ni ẹlòmí ọ̀wá mi kí tọ́ lọ́n nínú àwẹ̀ náà yẹn ṣe lóòó lànà bíbí ní máa ń lámù yàgà ẹni tí ọba fi lẹ káwọlẹ zuu ọrọrọ wọn amalabi àti sẹrọ lóòótọ mẹnu lọwọ kò jẹ kò mú ó tún wá mábẹ lọwọ kò sùn kiri rẹ ànábi ní fàlẹ ìsàlẹ láàyè hajjatun tí ọba fi lè má tí ọba fi lè sinmi rọ kó tún sinmi iṣẹ tí òkúrọ ṣẹ kó sinmi rẹ kó tún bẹ fàlẹ ìsàlẹ láàyè hajjatun ọlọwọ nínú káàtà fi ayẹyẹ àtọ àmàwò wọṣàrà àbáwò. Majority dẹ̀ ṣiṣẹ́ ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ìrọ̀lẹ́ ní jẹun ẹ̀yìn ní ṣe ọwọ́ ìrọ̀lẹ́ ní jẹun ẹ̀yìn pákó 2x2 lẹ́ńtà ní 2x3 bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ sẹ́mọ̀ pé rọ́ni ẹjẹ́ ogungun yẹ pé 2x2 ni iye mọ́ fẹ́ ta yìí tẹ́bá ní 2x3 a máa yí bẹ́ẹ̀ lọ́tọ̀ yóò fún un àwọn ilé ńlá ni gbogbo ìtẹ̀lẹ̀ ti ṣe lọ́wọ́ nínú ìrọ̀lẹ́ ní jẹun bí a bá lẹ́nu ká wá kọ́ sí ọwọ́ lọ́dọ̀ yìí ọwọ́ akọ́rọ́ tẹ̀ sí ọkùnrin kan ní ta àwọn oníṣòwò náà ń parọ́ ọkùnrin kan ní ta kọ́kọ́rọ́ kí mo ní ta ọwọ́ ìjọba ìgbà ìgbà àwọn ọ̀gá ọ̀gá ni wọ́n jòkó lọ́wọ́ yìí wọ́n sì bá yí wọ́n fa àwọn ọmọdé sí fi owó wọn ẹnìkan wọn bọ ó ti mú kọpì irun kọkọrọ tó fẹ ó ti mú lọ ọwọ nínú kọkọrọ yìí lòwú wa ọmọ sínú yẹn wá gbé jáde lòwú ọmọ sínú yẹn wá ní 1-5 èrò ló pè ẹnìyẹn wá ná ọmọ sínú wá gbé 1-2 èrò mọlọgbà ó tún wá bẹ̀rẹ̀ sí ná ọmọ sínú wá ní kojú bẹ́ẹ̀ lọ sí ẹ̀mọ́ kọ́ka mẹ́rin tó ní òwúrọ̀ láwọn yòókù rẹ̀ tí a jọ sì fàájì wọ́n rí bí ti ná ọjà yẹn ọmọ sínú yẹn bá ẹni tó fẹ́ràn jà ń kó ọ̀gá yẹn wá mẹ́nítọ̀ kọ́sítọ́mà yẹn lọ ọwọ́ àdìpé oko bíi títí ń béèrè nu kọ́kọ́rọ́ ti fi hàn wọ́n wò ní wò ní wò ní wò ní sẹ́ẹ̀mà kó ní kọ́ padà wá sọ́dọ̀ ọmọ sí ẹtì ẹ̀ abẹ́kọ́ kọ́ wá ra mẹ́rin ní wọ́n ní ìdókòwò ẹ̀sìn ju ti àmọ́ ọkọ̀ bíi tí wọ́n ní ìlú àti bíi ẹ̀sìn ọmọ ọ̀sọ́gbọ́n sẹ́ẹ̀mà kó ti padà wá ìtọ́nà ọmọ yìí ọ̀gá ti fóònù débà yìí lọ́kàn débẹ̀ nígbà pé ọyún pé tí wọ́n yá ẹ bá mi kú mẹ́wàá kankan igbá o ọmọ yẹn bá ń sa mẹ́wàá jọ kankan ọ̀gá kan ní sẹ́yìn ẹsẹ̀ rajà níbẹ̀ ni ó yọ olóko lọ́kọ́rọ́ yìí mú yín àwọn oní 1-2 ni ọ̀gá gbogbo ìgbà yìí báyìí gba ọmọ mi létí ni ìgbà tuntun kún agbára ó kò sọ́ọ̀tì bá mi kọ́kọ́rọ́ tí ò sí tí mo lọ ọwọ́dẹ ẹ gbẹmìnì kan mọ ọwọ́dẹ ẹ lọ́jà tí o sì ti gbẹmìnì kan mọ ọwọ́dẹ ẹ gbogbo èkó yìí tí o fún bàtà ọsàn báyìí ní ntàkàn sí wọn ọsàn lẹyìn kẹfẹ ọdúnkò nìjìnlẹ sẹyìn ọwọ́dẹ ẹ tẹlẹ gbọdọ nípa ìpàdé ẹ ọkàn ó tún gbọ wọlé tí kébìrì wà wọn tún bẹẹ nípa lórí ìwọ. ìyá wa ń pè àwọn ètò ẹfilẹ ẹjọ ẹfilẹ olùw ní ẹ ti sá fáfẹ ìpínlọpọ kan ní wọn wá lọ tán gbogbo wá fọlọ ẹdí rẹ wá sàjọ ọwọ akọkọ ọmọ sẹpẹtọ gbà owó gbajúmọ ìṣẹlẹ pé òun ti ń pè lówó lọkọ. ṣé ẹni pé nìyí bí wọn kọ sọ fún kọ ẹ má bá lọ wọn láwẹ o adébọ wọn fún mi ó ní máa ń làbí yàrá káwọn lọ sí sunwó mi gbogbo ẹni tí ọba fi ọrọ rọ lẹ nínú ààrẹ wọn ni amọlẹbi tí bá tún ṣiṣẹ ẹrọ nínú ààrẹ fàlẹ ìsàlẹ láàyè hajjá ọlọpàá ní bùkátà fi àyíyájà àmàmà kúrò wọn jẹun owó mọwọn owó fún mi ọlọpàá bùkátà lọdọ rẹ ìtumọ ẹni kọ máa ń jẹun ẹ lọ kọ máa ń mú ẹ lọ ààrẹ tó dà wọn ní ẹsẹ ara tó sùn máa wọ. Ahora no se viene.
نقول زمان ما نقول ما فيك أبي النبي محمد قل ما إذا جاء يوم صوم أهله نقول قرن بات قال بيت فلا يلف فلا يلف قرن دوسيسيس أقول أسيبني أقبلني أو أسيبني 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 أرفعني أو أدرج أو أدرجني إنه أرفعني أو أوانو بوسي تيمستاند أو أسانلي كم يوم لدي أرفعني أنتبهني بعيا كان يوم صوم هاديكم جدنا مكاني بعدها فلا يلكم kọ̀pọ̀ tó ṣe wọ́n náà wọ́n ó bí gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ náà wẹ̀ kó ṣe kíni ọ̀láwẹ̀ adébí tó ní padà yẹ́mùsùn kọ̀pọ̀ tó ṣe jà nínú kọ́ máa da kọ́ ló wọ́n máa jà ó àwọn ọmọ ìyàkúlà àwọn ọmọ ìlàmára àwọn onílé lónìí o kọjú àkúlà láàrin ìjà ó ń gbàwẹ̀ wọ́n kan ọlẹ́sẹ̀ ìwọ́n náà bẹ́ẹ̀ wúlẹ̀ nínú àwẹ̀ adébí náà gbọ́dọ̀ sí o wọ́n láyé jihad ọ̀ gbọ́dọ̀ fẹ́ mọ́kàn gbàwẹ̀ ọgbọ́dọ̀ sí kíní àwẹ̀ táwọn èèyàn fáyọ̀ mọ̀kàn gbà pọ̀ ó nísìnyí la jòkó bá ti jòkó yìí nísìnyí tí wẹ́dà yìí bá gbóná jù báyìí lọ kò sí tó ní àmọ́ bọ̀ sílé wẹ̀ ká da búlọ́ọ̀kù sínú omi ká fi wẹ̀ tí wẹ́dà yìí bá gbóná jù báyìí lọ tó tí bá ti gbà wẹ̀yìí a lè kó búlọ́ọ̀kù ká da sínú kílómi yóò tún ṣe tá a bá fi wẹ̀ ń bẹ́ẹ̀ bá ti bí ẹlòmí yóò ní ọlọ́run fẹ́ káró ní ọ̀nà ẹ̀mí ló fi ní kọ́ gbàwé ṣé fatiwanu àbá ìmọ̀lẹ́ ẹlòmí ìdísì ni tó bá ti lè gbàwé látàrí ti ẹ̀dálẹ̀ kò ní fọ́ọ́rọ́ ó ń lo bọ́ọ̀ṣì ọ̀lọ́sẹ̀ ó ní bínú ní ọwọ́ bọ́ọ̀ṣì tó dá ó fi fọ́ọ̀rọ̀ rẹ̀ ẹnu rẹ̀ ó ṣe kí ni yọ ọmọ tó ń tó ní àmọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ gbómi ẹ̀ nìyí ọ̀rọ̀ pọ̀ ń gbàwẹ̀ ọ̀rọ̀ kò síbẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń gbàwẹ̀ ọ̀rọ̀ ní wẹ̀ kò síbẹ̀ dandan fi ní ìdá kánà yóò mú sọ́ọ̀mì adìkún bí ọ̀tẹ́ni kọ̀ọ̀kan yìí bá ti gbàwẹ̀ báyìí fàláyé mú ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ sí mú wàláyé mú ọ̀gbọ́dọ̀ wá jàdùkú wàláyé jẹ́ ọ̀gbọ́dọ̀ fọ́lí ẹ̀kúrú èdè ní mọ́rọ̀ wọ́n mú kọ́nà gómìnà ìdè bí ní ìgbà ó di mélòó tí wọ́n kàbá ó di mẹ́fà mo ti kọ́ kábíyèjì kalẹ̀ kan ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ mélòó ló bá mú ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìsìnà ó di mélòó ẹ gbọ́dọ̀ ṣe jàǹdù ó di mélòó ẹ gbọ́dọ̀ fa ìmọ̀ kágbáwé ó di mélòó bẹ́ẹ̀ni kábá wa bí àbọ̀fẹ́ bá ẹ jẹ́ ẹlẹ́mìí gbáwé ó di mélòó sẹ́ni fẹ́fẹ́ fáwọn ẹ ṣe papọ̀ mọ́ pé a gbọ́dọ̀ jẹun a gbọ́dọ̀ mọ́ni a gbọ́dọ̀ súnmọ́ bìnrin wa nígbà tí àlùfáàjà yóò bá ti wọ́n tí nínú olùkọ́ ní ìdíjáwé nǹkan mélòó mọ́ kàbáwọ̀ ní ìdíjáwé nǹkan mélòó nù bẹ́sẹ̀ sáwọn ní jẹ́ kí ni ibi táwọ̀ yìí wá lágbára ní ìjọba bí èèyàn bá lè gbà bẹ̀rù mẹ́sàn-án tí mo kà wọ́n bí èèyàn bá gbà bẹ́ẹ̀ ẹnu ẹnì kankan ò gbà á mẹ́sàn-án rẹ̀ ti mú ẹnu ẹnì kankan ò gbà báláwé yẹn mẹ́sàn-án ẹsẹ̀ kí ni adébíwá muhammad ó ní kó lu amadi ibu ní ádámà làwù bí aṣáláti àmàlà rẹ̀ ha ó ní gbogbo sẹ́tọ́ ma nẹ́bí ádámà bá ṣe pátápátá wọ́n máa fẹ́ yọ ọ̀kan fún lẹ́sàn-án mẹ́wàá ìlà sábò àti mí àti dé ẹ̀sìn mẹ́wàá yẹn lè dogun ó lè dogun ibi tó wá parí ni sábò mí àti dé ẹ̀sìn 700 bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ rí kan nísìnyí ibi lẹ́sàn-án rẹ ti bẹ̀rẹ̀ ní mélòó báni ààrẹ bá dẹ mẹ́wàá ó lè dín mélòó ó lè dogun ó lè dọ́dún rẹ̀ àmọ́ ibi tó parí sí tí ó tún lọ òun ní sẹ́kù anabi wọn ni ilẹ̀ sọ̀rọ̀ àbáwọn nìkan àwọn ènìyàn fẹ́lẹ́ ní fún olè sọ pé bí tẹ̀sán lẹ́sẹ̀ kí ni anabi lọ́lọ́ sọ pé fàyín náà wú ní èmi ọlọ́run mọ́ làwọn fún àbí
وانا اجزم به ابي موسى ساوي وسيدنا ابن بلاوي ساري لو بيجي كتاب بلاوي ني اودو تالي ساوي وا اكو بابو دي كاتا ني ايه ما بابا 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 كوفي بي باني لا سانيو كوني بان كانو دو كوني سيكني
والمؤمنون عدة والتدبر الله على ما هداكم ولعلكم تشكرون. صلاة رمضان إنه صلاة رمضان الذي أنزل في بلاد سوء كذا جماعة mo fe bi yin yo e dami lu no amale ko lon tan lo laju tale bi se man do bi lo la o lo ma lo qurani wa inu awa nabi olohun anabi wo lo lagbara ju se man do bi lagba o mo fun la lo qurani ninu awon ijo to olohun te lawon anabi leyin awo olohun ni won lore ju tori ko won fun wa la lo qurani jibril lola tori ko lo so anabi wa ta wa nabi lo tori ko won fun awon na wa ju awon ali mu to ku lo to pe anabi wa ni won fun e da kun ninu osu meteji la o ba wo lo so ki lo je ojo ba o so kan ni kale ni ah ah ko na ba kan ku ko ba alquran wa tafaddu ko ko ba ni ba lu ko ta wo kan ma je ni owo oro jibril mo so yi oba re owo ramadan o so do ba owo ba nabi o so do lori awon o so do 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 musulmi o so wa lo ni ni do ko wo ko na ban kan ku ra ni ni ko wa lo ra lan ni ni ko na ni ko na wa ban kan ku ra o to wa ka wọ́n kà nínú oṣù ọ̀gbọ́ra ọ̀rọ̀ ẹ̀yẹ ní kí wọ́n náà tó bá kí ọba wá. ń gbọ́ lọ́wọ́ tó fẹ́ ròyìn àlùkò àánú ní láwọn ṣe ní hádà lù kúrò hánà. Ibẹ̀ ni ìsìnkú ìṣòro ìṣòro ẹlòmíì kọ̀rọ̀ ọmọ mi ni ìṣòro ẹlòmíì kò sí sí lápá rẹ̀ ìṣòro ẹlòmíì wọ́n lé lẹ́nu sẹ̀ ìṣòro ẹlòmíì ìyá jẹ́ ìṣòro ẹlòmíì ìjẹ́ ń ṣiṣẹ́ gan kọ̀ lápòjọ́ ìṣòro ẹlòmíì ìṣàǹṣẹ̀ṣì náà kíra wọn ó ní tó fi ṣẹ́gun ìṣòro lọ́wọ́ yìí ọlọ́run ní tàbá sọ alukurani sírí òkè òkè yóò máa gbọ̀n yóò máa fọ́ nítorí ìbẹ̀rù ọlọ́run nígbà tó lọ́wọ́ afẹ́ parí ayé àwọn wà ní wàtí ní kàlí amúhánu nàìjíríà ní buhari òwe mọ́pá fún yín alukurani lérí òkè gbọ̀ngàn fi kò wí ni ìtumọ̀ òwe mú ni pé bí ìṣòro rẹ̀ bá ti di òkú alukurani ní yóò kọ́ oṣù yìí lọ́wọ́ dàbí tó ti káwọ́ anábíwá mọ̀ọ́mọ́ ẹ̀mẹ́ta ni máa ń parí kùránì òun àti jìbìrì nínú àwẹ̀ jìbìrì ló máa ka yóò máa tún ka yóò máa ka wọ́n parí kùránì mi lò òun àti tani nígbà tani bí nkàlù kùránì jìbìrì ló nkàlù kùránì tani wọ́ gbogbo àwọn sábẹ́ pátá kùránì wọn ta nínú àwẹ̀ kò sí wọn wọn àfáàní tí ọba ṣe kìyàmù lé nínú àwẹ̀ tí ọba fi parí ẹ̀ máṣúbà yóò parí kùránì kan ìmọ̀ tí ramadan bá dé yọ kankan látàárọ̀ dalẹ̀ yọ kankan látàálẹ̀ mọ́jú bí ramadan bá jẹ́ 30 kùránì mélòó ní ọkà bí ramadan bá jẹ́ 29 mélòó ní ọkà mélòó ní ọkà ramadan di méje lé ní àbí méje kọ́ so ó ti ka méje ó ti ka kùránì méje ó ti àwa kú ó yẹ kọ́ ọmọ akẹ́yẹ ọ̀kanjọ́ mẹ́ta ẹ̀yẹ ọ̀kanjọ́ mélòó ọlọ́wọ́ bẹ̀rẹ̀ ọlọ́run o iṣẹ́ tọkàn yìí kan ní sí ni tìláwá tù wọ́ lára tìláwá ni mùdára sátùlù kùrán kí ni mo pè é mùdára sátùlù kùrán kí ni mo pè é ara ṣe kùrán nínú àwẹ̀ ni òun ni kájọ máa tọ kùrán ni kájọ máa ṣe kíni èyí làwọn afá ń pè ní jòkó tẹ̀síìrì àwọn ẹni rẹ tí wọ́n ṣáájú wa tí wọ́n dá jòkó tẹ̀síìrì lẹ̀ àmọ́ ó kọ́ rẹ̀ yìí sì jòkó tẹ̀síìrì ó kọ́ rẹ̀ ni mùdára sátùlù kùrán kí mo pè é kọ́ra níbi wa muhammad ó ní wà fún jíta máa ka ó mú fi bẹ́ tí mi ń bò yóò ti la àwọn èèyàn kan ò ní kójọ sínú ilé ọlọ́run yẹ ti lúwẹ́ kìtàbà la tí wọ́n máa ka tí ọlọ́run wà yẹ ká dára sóhùn náà wọ́n fi máa bẹ́ẹ̀ kan
ti won ma bi quran ni jira ni le ko laarin itume ni se ka ti ko ma ka quran ni ka ma tu tafsiri da won ba pe tafsiri o ko gege ni mudara sa era bun ke yan wa gba quran si waju ko ma ka ko ma lo soro janja kirusu se quran ni nto be yan ba se tafsiri al quran ni se bo yan ko ma so pe abdullah ibn abbas gba wa abi to yan ko so ko ko ma pe mo ro ma ka to bi wa so bayi abdullah ibn mas'ud ne gba wa ti e abu rera ne gba wa ti e umar wa so bayi ke yan wa jo ko lera ga tafsiri ko ma gbe janja kirusu abdullah tu in kan se ki mo ni se in kan se mo la ti se kan ne wa se eyin to ko lera ga ne ni wa pi tan keferi eyin to ko lera ga ne ni wa pi tan keferi ni wa ni keferi abaka lo se ni fun umar lo se ni fun zona ba ba lo se ni fun o do wa buru bu yo tu je ko lera ga un yo ma ga la se awon sade o do ko lera ga ga un o wa la se won ere oga awon sade ajo oga awon ere ga ere se kini o wa la la se gugu o wa lu ko ba ke ri iru ba ri won ni iru ba ri won ni mudawa na quran la pe bo ba ida joko be risi se ma pe nkan kan se lesi won ni pe la joko o fa ti mo malaika ha malaika o gba tai wo ga si ati mo mama a no lo ma se kini o ma so kale wo ga kala mo lo lo je ba nkan kan o le so do yi se n te wu me o malaika le be ni te n te gbe la bakari te n la se fe o maliki te ye ya mu le la te ye ya isa القران اللي هو اغبو كيلو كان يي بيلو افلاطون كيلو كان يي بيلو جاجا بروسو انتو بلازم رايتو بلازم ديجيتو غبا تا سي ساينس او او انت ام تيليسين كول الله با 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 تي جوكو با تي جوكو انت ري بيلو دو اني كول الله بينيو با تي بيو مودي وبيو كم كي اوا بي جا جاما كون يا امي نان غو تي ام بابو بكر يي كي انا ني سو غو مليا غو وان بو انا سي مامي لي كي مي نان وان مي كورا مو غو باي مو وله ني فيسبوك على اكونت ني او بي ما سو فون على اكونت ني انتو لي مو غو تو لي مو او ني كو سا تو سي او با لاس ني تو سي يا في لي جو ما سي كيني aman to wo ti o bo olokan je ti o ba imani re je ti o ba kida re je to ma da o twa nabi o ma da o twa quran gan kilo won be o da o won sabi kilo won be ndo bi en se no amda na ni mudara satul quran ti e ma bi quran si dani ni gugu ama to ba ti ko nu quran ta di se ma gbo wa si e ma e ma gbo wa si e ma ara se ramadan ni ke gbo tafsir o ni ke gbo wa si ama e ma gbo tafsir din so ala kitabillah وعلى سنتي ولا تقف ما وساسكو اون ريسي دون اسكو ني اوسيسي ابو بلال نيسي وان تي ني كو تي توكا سيم ابي دبي فومي كون ابي رو دوبون ابي ما بارا لوي ايو لاوي ابو لاوي بلال وي emi na ti bo yin lenu ni ko ye tele mi kin se subhana rabbika be ba wa gbawe de be ko lo won gbawe yin e mura si ki amule mo ni ke mura si
bí alukurani ò ti fú yẹun nínú ramadana náà kìyàmù lílì ò fú yẹun àkọ́kọ́ kìyàmù lílì ni tàráwìhì lẹ́yìn tàráwìhì rẹ iye nẹ́fìlà tó bá rọ lọ́nà kọ yẹn lẹ́yìn ìgbà náà annabi muhammad ó ní máa ń kọ́ ọmọ ramadana ìmánà wà ti sábà bẹ́ẹ̀ yẹn bá ń ṣe kìyàmù lílì nínú ramadana nítorí ọlọ́run ó sì gbà bọ́lọ́run sọ̀rọ̀ lẹ́sàn-án gúfèrè aláwọ̀ máa ń takọ̀dàmá ìdẹ̀bù gbogbo ẹ̀sẹ̀ tó bá ṣe wọ́n fi orí ẹ̀jìn ẹsẹ̀ kìyàmù lẹ́yìn mọ́ka àwẹ̀ ó di mẹ́ni abẹ́kọ́ àti òfin tó so mọ́ mọ́ wá ka kùránì àti kágbó tẹ́fìsìlì náà mọ́ mọ́ka mọ́ abẹ́kọ́ mọ́ wá ka kìyàmù lẹ́yìn ó di mẹ́lòó sẹ́yìn mẹ́ta yìí tẹ́ bá ṣe dáadáa nú àwẹ̀ tẹ́ bá fi lè sọ ti ramadana ẹ bára yín láti jẹ́nà ni kò sí ẹ̀sàn kankan tí àwẹ̀ lè fún yàn tó lágbàá tó gbọdọ̀ máa jẹ́nà Allahumma aati firqabana min an-nar Allahumma taqabbal siyamana wa qiyamana wa sujudana wa ruku'ana wa sadaqatina wa zakawatina wa sa'ira salihatina ya rabbal alamin Allahumma la qadara fi maqamina hadha dhanban illa ghafarta wa la hamman illa farajta wa la daynan illa qadayta wa la hajatan min hajjin wal akhirah illa qadaytaha wa yassartaha ya rabbal alamin سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله سيف بيري سيف بيري ان افون اوكوني ميجي ابي متا لا يبيري ايو بيني كوتي ابا زايدي السلام سرالي ما في غبو ابي في غبو اويا يبيري اسي تو بيري السلام Afáwa tó ṣe MC dá, ẹ̀yin ni ẹkọ ní ti àwọn ọmọ ìlú. Afá ẹ bèrè, ẹ̀yin òbí. Ẹ bá wá lè kọ́ sí rí, ó fún yín ní máyì. Ẹ sọ pẹ̀lú ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká dáhùn. Afá ẹ bèrè, mi lè ń bá sọ̀rọ̀. Na bèrè ẹ̀yọ̀kan pé wọ́n fẹ́ bèrè sá. Tí èèyàn bá ń èèyàn jẹ́ onírìn àjò, ó wá fẹ́ kírun ní ẹ̀yìn onílé, onílé jẹ́ ìmáàmù.
se irun magre o be ki irun magre leyin ni le ton ki isa irowo ti o ba ki irun yen de ori oko meta se o ma salamo titi won si waju ki imam ki won to salamo abi won ma se suru ki imam salamo si waju ki awon salamo ko to salamo ti won so ni abe ibere yen ti eyan ti eni yen ba wa salamo ni eyin imam nigba ti imam ti pare irun ti won se won tun le continue irun isai labe irun eyo kan ti imam ki lowo o je ibere mi so oni din eyo mi ro la mi aba iwa bire lo kan lo ko ni wa ni lo ni bire tan ni o wa ko mo kan be ni a be bo o ni ni ali bu to be ki ma du le yi ni ni a be bo o ni ni wa ki si sai a be bo ha yóò tó lé ìmáàmù tí ń kí ìṣáyí tí ìṣáyí léje lápàmílùú yóò wá kí lápàmẹta sọ́gbọ́n mi àbá yóò wá sàdámù tí ìmáàmù bá di ẹlẹ́kẹ̀ẹ́ yóò sàdáyà yóò wá fi ní yóò sàdámù yóò wá gbé irun ìṣáyí tó níbi irákẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ tí ìmáàmù tí ń kí ìṣáyí ṣe kí ní tí ń kí se ma pe nu isayi nisin onile agbo lakami lo ye ko ki mu isayi meji akeko in to ki mu jo ni iraka kan pelu imamu ti n kirun isayi ti le merin lo lo wa ki o mo lo ni o ki in to ba mu sallama iraka meta to wa de na lo to wa ma ni yen isayi wa to wa jo ni iraka kan isayi imamu onile abeko sẹ́nà pé ìlú ọmọ sàlámà ní láká mẹ́rin tí ẹni láká lónìí yọ àkìrí kásìkò torí pé ìsáyì yẹ ẹ̀yìn ló ń lọ sí ìjọ kí tó bá níyà tó bá kú lẹ́nu ilé ìlúlógún ìjọ kí tó bá níyà tó bá kú lẹ́nu ilé ìlúlógún kọ́dà ní ọba tó yóò kí ogun lábẹ́lẹ́ tí wọ́n ń ká ìlà lọ́wọ́ onírìnàjòyè láká kẹrin wọ́n wà pọ̀ náà láti láká kẹrin se mo ko normal lata mi ti se afeyi mo nile o ti kan ne ka ni kiti mo kiti ka se gbogbo ne yi ma ti kiri le ni mi ni gbogbo raka to ma ti ma yo kiri gbogbo le ti ki iru to ni ni fa ti wa kan no ki ni mo wi to ma la fia ki mo lose fa ti wa keji to ma la fia ohun ni ki onílé àjò tó wà lẹ́yìn náà nìyí tó ní láti ẹlẹ́kẹta irun rẹ̀ ọgbọ́dọ̀ fún mẹ́rin tó ní lágbàdì kìíní ṣe kéré yóò wá jù tó tẹ́lẹ̀ ìjọba yẹn kò ní sálámà àjò tó wà tí máa mú ọkọ̀ àjò tó wà kẹlẹ́kẹ̀ẹ́ tí ó wà sàtáyà yóò wá sálámà pẹ̀lú nígbà yẹn tí ó bá kí ìṣáyí rà tàbí jìnnà jù torí ọ̀dà ìṣáyí rẹ̀ kí ni abẹ́kọ̀ọ́ wàbí kó lè ní ẹ méjèèjì nípa tí wàá tó ń lọ méjèèjì nípa tí wàá tó ń segin ní ìní fara málàkọ́kọ́ òjòlè ní ìjìnlọ èmi fara málàkọ́kọ́ ju torí àṣẹlẹ̀ ń bẹ níbi iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì ìjòkó tó jòkó kalẹ̀ tí ìmáàmù fi wá bá wọn àṣẹ bọ́bá ti sálámà lẹ́yìn ìmáàmù kò sí láyé torí nu ti ẹsẹ kíní ó ti bẹ. Náà adúpẹ́ fún àwọn ṣéèkì wa ìbéèrè mi tí ó tún wà ń bíbà yìí ìbéèrè yìí dá lé lórí pé wọ́n ń bèèrè pé kí ni ìtumọ̀ orúkọ a ní kí ni ìtumọ̀ orúkọ yìí orúkọ náà ni ìmọ̀ràn rẹ̀ kí ni ìmọ̀ràn rẹ̀
Imran ki se de la rawa kini mo wi ki se de la ba ibi ibi ni ele ki mo pe ebe amala ba wa na man jebe won je kini won jebe ba won ba wa gba mo pe Imran kini mo pe Imran ni ida basuki kini mo pe ida basuki kini mo pe ida basuki iyo le buru nke tinu le yen lo ko ka bo ba ti ma ka mo esi ma tun se e ma ki mo le yen o buru nke wa yo ki wa lo se kini o bele se bi ko se bo abele bo imam pe se bo abele mo je o wa ti se mo a ni be me ba na wa alaikum salam na uru ko mo be bere na ba ki si wa so mo yu sha o fun wa ni e ma tun ma re Ise la ruwa wa ti mo wi ise la ba e de be ru ni to je mi na mo ma ti mi mo si se lori e ni ko si ke ni yin so Assalamu alaikum warahmatullah ibere ti temi lo bayi pe obirin ti o nse nkan osu ti nkan osu ye ti o lejo abi ti o tete da o de fe kirun awon ona o lo fe ma gba ti a fi ma ki irun ye oro de so yen daru o nse nkan osu nkan osu ye o tun wa papo mo boya miscarriage debi pe eyin o ti ti mo lo papo mo miscarriage o ti daru aya ko mo wa o ti kini o ti daru nkan osu o to arun o to haido ni nkan osu nje kini mo pe haido nje is the hard dog ki mo lanu nje is the hard dog kini nkan osu nje haido seri nkan yen o pada sodo obirin obi to se pe jo marun ni bi se nkan osu eti o fi da jo marun wa pe nkan osu yen wa si kini o wa da jo kẹfà jo kejì ọjọ mélòó làwọn àǹfààní kò fèrè tiẹ tábì káńtì ẹ pé kò ti dàrún àwọn àǹfààní kan kú ọjọ mélòó ọjọ mélòó mo bí lọ́dọ̀ àwọn àǹfààní kan tọ́ba ti lè sí ibo tó bá ti ọjọ́ mélòó ó ti di kíní ó ti di ìsìtè hájọ ó ti kú ní hájọ ó ti di ìsìtè hájọ ẹ̀jẹ̀ bí wọn náà máa yí wọ́ bẹ́ẹ̀ ẹlòmíín náà kò sí nǹkan oṣù ẹ̀jẹ̀ ká bẹ̀rẹ̀ sí yàrá lásìkò tí ò sí nǹkan oṣù kan sẹ́ni gbogbo àwọn tí kọ̀díṣà wọn bá rí bẹ́ẹ̀ tí ẹ̀jẹ̀ ń jáde lára wọn tó ti dàrú ó ti rí rí wọ́n máa kírun àmọ́ wọ́n máa ṣàlùwàlá kan fún àsìkò oorun kan àlùwàlá kan fún àsìkò bí àṣùbà bá wọlé yọ ṣàlùwàlá àlùwàlá ni wọn máa ń jáde wàlá títí lásìkò ayé lọ fi dún lásìkò ayé lába ti wọlé ọtomátíkálì àlùwàlá yẹn bàjẹ́ àlùwàlá yẹn ti kí ni ó bàjẹ́ ó bàjẹ́ ìwọlé àsìkò oorun bí ìdọwọlé yẹn kó ti bá àlùwàlá lákọọ yóò tún wá sí mi lásìkò ayé lá abẹ́ ọ̀bọ bí zúùnì bá ti wá lọ bá sì ni bá ti wọlé bí aláyé ṣe ó bàjẹ́ yóò ṣe ní lásìkò alásàlẹ̀ tí mágẹ́rì bá wọlé kí ló ṣe yóò ṣe ní lásìkò ìṣááyì bákan bá wọlé kí ló ṣe ṣe rí ẹ̀jẹ̀ yẹn ní ọ̀ jáde wà láàrẹ̀ tọ́ bá sún àlùwàlájà ọ̀ tọ́ bá lọ́ọ́ tọ́ àlùwàlájà ọ̀
to ba se kan mi ti ja wala iko je ran kuni aluwala jawo amete yan o balu wala re je o di gba tan ko mi ba o siri ni arabele kan je fatima tu bintu ubayish inu ko fatima tu bintu ubayish o lo ba tan bon sallallahu alaihi kuni ya rasulullah in fi lo inni imra'atu mustahabu emi je o mere nkan tete ja di lara mi lo ti ja ro annabi ni tawaddu'i ni waqti kulli salat tawaddu'i ni waqti kulli salat ma sal wala fasiku irun ko seri ti mo bilajo ti mo fe je un na o kan so eri ti so ti so do ma ko no ti ma sal wala o kan ibe eni ti ya pe ti ri do no ti sal wala o kan ito ẹni tí ń tọ̀ títò lóró ní ti àlálù gbogbo tí jágbó wà látọ́ bá ti fi gbé pọ̀ papọ̀ tó mọ́ bẹ́ẹ̀ ni ó ti máa kéwọ́n. Náà jẹ́sà fún un lọ́wọ́ bẹ́ẹ̀. Àdéhùn méjì mo fún un sílé. Ẹjẹ́ àfà yóò bẹ̀rẹ̀ máa wá lọ́kọ̀ àbí máa rú bẹ̀rẹ̀ lálùkọ̀ yìí. Àbí kí ni ọwọ́ pàdé mi lálùkọ̀ ni. Sàwọn àdékùn tó lára bàkà sí. Ṣùgbọ́n bàbá máa di káàdì ìgbà ẹ̀wọ̀. Ṣùgbọ́n ìbéèrè tó fẹ́ bẹ̀rẹ̀ ni pé ọmọ ẹ tó jẹ́ close ọ̀rẹ́ yẹn tó kú ẹ tó jẹ́ tẹ̀jọ jẹ́ set ṣo ẹni ẹ ti kú bọ̀dì lítà ni ẹ gbọ́dọ̀ ní ẹṣẹ́ bó ṣe gbọ́ pé ẹni ẹ ti kú ṣo ìwọ̀ wo ni mo lè ṣe fún mi máa fi tá sí sí o but mùsùlùmí ni ẹ ṣàdúrà fún un níbi tí mo wà náà ni no ṣé ibi tí mo bá wà náà mo lè ṣàdúrà fún un síbẹ̀. Ọdún ẹni tó sí náà ló ti lọ bèèrè ẹ̀lú. Ẹlẹ́kẹ̀ẹ́jì. Ẹni bá mi fọ́nà ló fi. Ọ̀rọ̀ Aisha bẹ lórí ẹ̀ tó kí lé à. Ọ̀rọ̀ Aisha ti gidi. Ó kílé à. Ìyá wa Aisha ọ̀rọ̀ rẹ̀ ń tẹ̀lé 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 àwọn òní sẹ̀rùn padà wọ́n ń sáwẹ̀ padà bí aisha bá wí irun ìyàwó àdẹ́dẹ́ kí ló kúrò sẹ́wájú ó ní báwọn bá ń sa idọ̀ àwọn orí kírun àwọn èsì ìgbàwẹ̀ àwọn ọ̀wá ní kírun padà àwọn sáwẹ̀ padà tani ọdọ sọ. Ìyàwó aisha ẹ̀dùn ní ìyàlá wa aisha ó mọ̀ ní wọ́n mi nínú ìyá ìdí. Ìyá àgbà sọ̀rọ̀ ẹni kan sọ̀rọ̀. Ẹ̀yá àgbà lè yín gan tó bá bọ̀ sọ̀rọ̀ tí ọ̀yẹ́ gẹ́nu rẹ̀ kọ́. A fi sọ pé ìyá àgbà sílá. Ọ̀sọ́rọ̀ ń bí wọ́n ni àbá. Náà a kí àwọn ṣéèkì wa abẹ́lẹ̀ nínú àná rẹ̀ ọdún dápòjọ kó bá a ṣe wọ̀kú lóore dáadáa. Èyí tí wọ́n bá a ṣe sọ yìí inú wa dùn sí púpọ̀. Ẹ já sọ lápapọ̀ wa pín jẹ́sẹ̀ fún un lọ́wọ́ fẹ́ jẹ́sẹ̀. Wọ́n ń gbèrà ní bíbá àbẹ́lẹ̀ nínú àná ọlọ́run dàpọ̀jọ́ kó bá a ṣe wọn déédéé lọ́wọ́ ọlọ́run. Ramadan tọdún yìí ọlọ́run kó má fi ṣòpin fún wọn kó má fi ṣòpin fáwa náà. La haula wala quwwata illa billah. Náà. Ìmọ̀mù ní sàdúrà fún wa ni. Ìmọ̀mù àgbà mọ́sálásí nù. Àbí ìmọ̀mù àgbà fọ́ yìí ní mọ́sálásí yìí. Àbà. Àwọn ni ń gbà wá láde ni. Ọba tí ó ṣe àpòjọ wà ní rọrùn èyí tí a fẹ́ lọ́dọ̀ náà ní kọ́lọ̀kọ́ gba ìjọsìn lọ́wọ́ wa kọ́lọ̀kọ́ gba a tó wá ń kí àwọn ṣẹ́ẹ̀kọ́ wa látara ọ̀rọ̀ tán bá wa sọ àbí ọlọ́run bá nínú ọlẹ́ dáadáa tó lọ́wọ́ bá lè gẹ́lá ṣe fún ọkọ́lọ́wọ́ jọ dáwọ́ dúró ọ̀lẹ́dá ìlà ìlúwọ́ ọkọ́lọ́wọ́ wá ṣe ní dáadáa ìran àtìrandíran kó máa jẹ́ dáadáa tó dún ní ayé nìkan kọ́lọ̀ tó pọ̀ tí nàìjíríà kìí àmẹ́rẹ́ ọ̀lẹ́lá ìlà ìlọ́wọ́ àtúwájú owó aláàtà tí a wá tí a ṣe ìfaradà fún àsìkò pípẹ́ tí a fi dúró ẹ̀bẹ́lọ́ bàbá subhanahu wa ta'ala
سورة تاشي كلهم كمدون على ده وجزاهم بما صبروا جنة وحريرة الله أن ينتهي والجنة أن سورة تاشي أبلغ بالله سبحانه وتعالى دا الله بعدك أنا كلهم بشفاه ولا لا إله إلا الله أنا شيخ واتي وبا واتي ما تلي ووا أتي الله ما سعيد شتو أبلغ با يبدأ بوا سليمو كلهم بشفاه لا فيها ولا لا إله إلا الله بعدين دا بس نقوله kọlọ jọ ki ka tun ba la lafia ka la mo bela lafia ki dada ko tun le kun si ona la ni la wa alhamdulillah rabbil alamin wassalatu wassalamu ala sayyidil mursalin rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya mawlana innaka antat tawwabur rahim rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم آمين اللهم صل إمام ولسان ربي أبا MC وان يعني أبو محمد بتميلي بابا واتيون جوكولا إمام نيوان بيتا وانجي posi wa be na ritmo wa ba bu mama se suna kan jona nja be jike bi jona ibe ji mo wa ko jona ibe ji ni mo wa nam amio aba ibe le wo wa ni ka ni no woni oni bu ga ta re ni o da lo ni je da aba no mo wa sa lo si ka to ma lo ibe fun baba wa imam Amen. Amen.